Hallelujah. Amen. Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí mímọ́, ògo ni forúkọ rẹ̀. A gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ àtàánú tó fún fi fún wa lénìí. A sọ wípé ẹ ṣé lórí wákàtí àkókò yìí. A gbé ọ̀gá lórí n tójú ọjọ́ ń sọ. A yìn ọ́ lórí tí àkókò ń sọ. A dúpẹ́ lórí tí ìgbà ń sọ. A tún gbé ọ̀gá síbẹ̀ bákan náà lórí tí orílẹ̀-èdè ń sọ. A yìn ọ́ lógo lórí tí ayé ẹnì kọ̀ọ̀kan ń sọ. A dúpẹ́ lọ́wọ́ rẹ lórí tí ìdílé kọ̀ọ̀kan wí. Bàbá ayérayé, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Gbogbo ipòkípò tàbí ààyè yòówù tí orílẹ̀-èdè wà lọ́wọ́lọ́wọ́ tàbí tí ìdílé kọ̀ọ̀kan lè wà lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run ìwọ mọ̀ sí. Bẹ́ẹ̀ ni, torí Bíbélì sọ wípé túláàsì ò lè wọ̀lú kí Ọlọ́run kó má mọ̀. Ó yé ọ, ó sì yé ohun gbogbo sì yé ọ. Ìwọ ló mọ òpin láti ìbẹ̀rẹ̀ rẹ̀. O mọ ibi tí ìrìn àjò orílẹ̀-èdè yóò yọrí sí. O mọ ibi tí ìrìn àjò ìdílé kọ̀ọ̀kan yóò yọrí sí. O mọ ibi tí ìrìn àjò ayé ẹnì kọ̀ọ̀kan yóò yọrí sí. Ọlọ́run Ísírẹ́lì, a gbé ọ̀gá, ẹ gba ọpẹ́ wa. A sọ wípé ẹ ṣé torí pé ẹ dára sí wa. Tá a tún wà láláàyè títí di wákàtí yìí, ò jẹ́ ká ti dòkú. Alààyè ló ń sọ̀rọ̀, àwọn alààyè ló ń wò ó. Ayérayé Ọlọ́run Ísírẹ́lì, ẹ gba ọpẹ́ wa. Bàbá ògo ni forúkọ rẹ. Tá bá rí ẹ̀ṣẹ̀ kankan tó lè má jẹ́ ká jèrè nínú prógrámù yìí, ẹ̀mí mímọ́ fàánú dáríjìn lórúkọ Jésù Kristi. Ọlọ́run fàánú dáríjìn. Ẹ yọ́nú sí wa. Ọlọ́run kẹ́ tún ṣàánú fún wa. Bàbá, ní ìṣẹ́jú kékeré yìí, lórúkọ Jésù, ó yá rán agbára rẹ wá. Ìwàláyé agbára Ọlọ́run ẹ̀mí mímọ́ ní tòótọ́, ó yá dàpọ̀ mọ́ wa. Lórúkọ Jésù, ó yá dàpọ̀ mọ́ wa láti wá yanjú kókó tí ó dàrú mẹ́nì kọ̀ọ̀kan lójú, láti wá yanjú kókó ìṣòro nínú ìrìn àjò ayé ẹnì kọ̀ọ̀kan, láti wá yanjú kókó ìṣòro inú ìdílé kọ̀ọ̀kan, láti wá yanjú kókó ìṣòro inú ìgbéyàwó kọ̀ọ̀kan. Ọlọ́run ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, ó yá ẹ dàpọ̀ mọ́ wa. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, Ọlọ́run ó yá ẹ dàpọ̀ mọ́ wa. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó yá bá ọkàn kọ̀ọ̀kan pàdé. Ẹ yanjú ohun tó ṣòro yanjú. Ẹ ṣe ohun tó ṣòro ṣe. Ẹ jẹ́rìí agbára yín wípé ẹ̀yin lẹ máa ń ṣe tí ènìyàn ò lè ṣe. Ohun gbogbo tó ṣòro ṣe fún ènìyàn, Ọlọ́run ó yá yanjú ẹ̀ nípasẹ̀ fọ́nrán yìí. Ọlọ́run gbọ́ àdúrà. Ògo ni forúkọ ńlá rẹ. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ já wọnú ẹsẹ̀ Bíbélì yẹn. O gbọ́ nǹkan tó sọ ni. Bóyá tó bá tiẹ̀ kà á, bóyá tó bá gbọ́, tó bá gbàdúrà, tó fi gbàdúrà, tàbí ìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ pé ní tòótọ́ bó ṣe sọ bẹ́ẹ̀ ló ṣe rí. Bóyá ọkàn rẹ yóò fúyẹ́ díẹ̀. O ò ní ronú wípé bóyá ó ti tán. O ò ní ronú pé bóyá ikú ló kàn. O ò ní ronú pé bóyá ogun yìí yóò borí rẹ̀. Jájọ lọ sínú ìwé Àìsáyà orí 54, ìyẹn tó ń pè ní 54, àti ẹsẹ̀ 16 sí 17. Ìyẹn tá ń pè ní verse 16 and 17. Ó kà báyìí. Ó ní èmi ni Olúwa tí ó dá alágbẹ̀dẹ. Bẹ́ẹ̀ náà ni òun ló dá iná ẹ̀yìn tí ń fẹ́. Òun ló dá alágbẹ̀dẹ tí ń fẹ́ iná ẹ̀yìn. Òun náà ló dá iná ẹ̀yìn. Ó lóun ló ń dá apanirun láti panirun. Ó ní wá gbọ́ngbò de verse 17. Ó ní kò sí ohun ìjà kan tá a ṣe sí ọ tí yóò lè ṣe rere. Nítorí èyí ni ogún àwọn látọ̀dọ̀ Olúwa wá. Mo sọ lórúkọ Ọlọ́run Bàbá, ọmọ àtẹ̀mí mímọ́. Ohunkóhun táyé wù ó máa lò láti fi dààmú rẹ lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù, Ọlọ́run gbàṣẹ lọ́wọ́ ẹ̀. Ó ti ṣèlérí fún ọ. Ó ní kò sí ohun ìjà kan tá a ṣe sí ọ tí yóò lè ṣe rere. Nítorí pé òun mọ̀ sí ohun ìjà tí ó wà lọ́wọ́ wọn. Òun ló ń dá ohun ìjà tó wà lọ́wọ́ wọn. Àbí ẹni tó dá apanirun láti máa fi panirun. Isaiah 45 verse 7 sọ wípé ó ní òun ló ń dá ènìyàn ibi láti ṣe bí. Ó lóun dá ibi, òun sì dá ire. Òun dá òkùnkùn, òun sì dá ìmọ́lẹ̀. So ó dá ibi, ó dá àwọn ènìyàn kan tì í láti máa ṣiṣẹ́ ibi. Ẹni tó dá àwọn ibi tó sì dá àwọn ènìyàn tí ń ṣiṣẹ́ ibi kò ní jẹ́ kí ibi wọn kó borí rẹ̀. Lórúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Gbọ́ ìwọ ènìyàn Ọlọ́run tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí. Bí Ọlọ́run ti ń bẹ láàyè, iṣẹ́ ibi tẹ́nikẹ́ni ń gbé wá ká ọ mọ́lé, lórúkọ Jésù kò ní borí rẹ̀. Ohun ìjà tí wọ́n ń lò, ẹ̀mí àfọ̀ṣẹ ni, ẹ̀mí èmèrè ni tàbí tàjẹ́, ẹ̀mí oṣó ni tàbí tìkà ènìyàn, ẹ̀mí òkùnkùn kan ni wọ́n ń lò ní. Agbára ewé ni tàbí egbò. Ẹnìkan sáré extra mile nítorí rẹ láti lè yọ ọ lẹ́nu ni. Ó ní kò sí ohun ìjà kan tá a ṣe sí ọ tí yóò lè ṣe rere. Gbogbo nǹkan tí ẹnikẹ́ni ń lò gẹ́gẹ́ bí ohun ìjà láti fi bà ọ́ nínú jẹ́, gbogbo nǹkan
tẹ́nikẹ́ni ń lò gẹ́gẹ́ bí ohun ìjà láti fi dààmú rẹ. Lónìí mo sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù ó bàjẹ́. Tó bá gbàgbọ́ pẹ̀lú mi, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ibi tí ọ̀tá bá ṣẹ́ dé lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ rẹ, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù fọ́sẹ̀ ọ̀tá náà. Bí Ọlọ́run ti ń bẹ láàyè, ẹni tó nípa àtagbára lọ́wọ́, tó sì ṣèlérí pé kò sí ohun ìjà tá a ṣe sí ọ tí yóò lè ṣe rere. Ó ní gbogbo ahọ́n tó bá dìde sí ọ ní ìdájọ́ là ó dá lẹ́bi. Gbọ́, ahọ́n wọn àti tí ń tibẹ̀ jáde lórúkọ Jésù kó di ẹ̀bi sí wọn lọ́rùn. Mo sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, bí ọ̀rọ̀ ti ń gbé ní dè, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ń tú ni sílẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó torí ahọ́n wọn jáde gẹ́gẹ́ bí ohun ìjà, tó ti ẹnu wọn jáde gẹ́gẹ́ bí ohun ìjà láti fi gbé ọ dè, tàbí láti fi lu ayé rẹ bolẹ̀, tàbí láti fi sá ọ lọ́gbẹ́. Mo sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run tó ń jáde lẹ́nu mi sí ayé rẹ bó ṣe ń gbọ́ tó ń wò yìí, lórúkọ Jésù ó tú ọ sílẹ̀. Ibi a ti fọ̀rọ̀ sá ọ lọ́gbẹ́, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run wò ọ́ sàn. Ibi tá a ti fi ọ̀rọ̀ sá ọ lọ́gbẹ́, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọ̀rọ̀ Ọlọ́run wò ọ́ sàn. Mo sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí, gbogbo ibi tá a ti fi ọ̀rọ̀ lù ọ́ bolẹ̀, lórúkọ Jésù, ọ̀rọ̀ gbé ọ dìde. Ó dá lọ dìde padà nínú ìlù bolẹ̀ táyé lù ọ́ bolẹ̀ sí. Lórúkọ Jésù, gba okun láti dìde. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, nínú ìlù bolẹ̀ táyé lù ọ́ bolẹ̀ sí, lórúkọ Jésù, ó yá gba okun láti dìde. Gba agbára ìgbédìde. Gba agbára ìgbédìde. Lórúkọ Jésù, gba agbára ìgbédìde. Ọ̀rọ̀ tán fi lu iṣẹ́ rẹ bolẹ̀, lórúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run ó yá gbé iṣẹ́ yẹn dìde. Ọ̀rọ̀ tán fi lu ìgbéyàwó rẹ túká, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ lẹ́rùn lẹ́nu mi láàárọ̀ yìí, ọ̀rọ̀ Ọlọ́run ó yá dá ìgbéyàwó rẹ padà fún ọ. A dá ìdílé rẹ padà sódidi. Ọgbẹ́ tí ń bẹ lára ìgbéyàwó yẹn, lórúkọ Jésù, ọ̀rọ̀ wò sàn. Lórúkọ Olúwa Ọlọ́run ní májẹ̀mú ni mo sọ. Ó ti ṣèlérí, ó dẹ̀ dá májẹ̀mú pẹ̀lú rẹ pé gbogbo ahọ́n tó bá dìde sí ọ ní ìdájọ́ là ó dá lẹ́bi. Gbogbo ahọ́n tí òun ní ńlá ń tibẹ̀ jáde láti gbé ayé rẹ dè, lórúkọ Jésù, látòní lọ ahọ́n náà yarọ. Ọ̀rọ̀ tó gbé ọ dè, lórúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run tú ọ sílẹ̀. Ọ̀rọ̀ ènìyàn ló gbé ọ dè, ọ̀rọ̀ àfọ̀ṣẹ ló gbé ọ dè, ọ̀rọ̀ ẹlẹ́mìí èṣù ló gbé ọ dè, ọ̀rọ̀ òkùnkùn àti iṣẹ́ rẹ̀ ló gbé ọ dè, ọ̀rọ̀ èṣù àtàwọn ọmọ ogun rẹ̀ ló gbé ọ dè. Mo sọ lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run tú ọ sílẹ̀. Lórúkọ Jésù, ọ̀rọ̀ Jésù tú ọ sílẹ̀. Lórúkọ Jésù, àsọtẹ́lẹ̀ ẹ̀mí mímọ́ látẹnu mi ó tú ọ sílẹ̀. Lórúkọ Jésù, ọ̀rọ̀ májẹ̀mú ìgbàanì ó tú ọ sílẹ̀. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, tá a kọ ni pé ìfòróróyàn púpọ̀ ó ń fọ́ àjàgà túútú. Lórúkọ Jésù, ọ̀rọ̀ tá a sọ látàbẹ́ ìfòróróyàn Ọlọ́run lórí mi jáde sáyé rẹ láàárọ̀ yìí, lórúkọ Jésù ó tú ọ sílẹ̀. Ó yá gba ìgbédìde. Ọgbẹ́ yìí ń sàn. Lórúkọ Jésù, ọgbẹ́ yìí sàn. Gbogbo ń táyé gbé pamọ́ sí ọ lára tó ń bomirin, tó fi di àgbéká, tó fi di àrìnká, tó fi ná gbogbo ń tọ́ ní sílé oníṣègùn nítorí ìwòsàn, tó ń fi owó wá àlàáfíà káàkiri. Lónìí lórúkọ Jésù, gbogbo bí ó wò pamọ́ sí nínú àgọ́ ara rẹ, Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́ ó fi iná tì jáde. Ọ̀rọ̀ tú ọ sílẹ̀. Lónìí lórúkọ Jésù, ọ̀rọ̀ tú ọ sílẹ̀. Gba àlàáfíà rẹ, gba ìgbédìde rẹ, gba ìdáláre rẹ. Gbogbo ahọ́n tó bá dìde sí ọ ní ìdájọ́ yá kán gba ìdálẹ́bi. Lórúkọ Jésù, kán gba ìdálẹ́bi. Gbogbo ìjà tí wọ́n ń lò láti fi dojú ìjà kọ ó yá kó sọsẹ́ sílẹ̀. Ayọnilẹ́nu rẹ ó yá kó jẹ èèwọ̀ rẹ̀. Ọ̀tá rẹ ó yá kó jẹ májèlé. Lórúkọ Jésù, orí rẹ ò ní gbàbọ̀dẹ̀. Èyí tó rí rẹ ti gbà ó gba ìtúsílẹ̀. Látòní lọ, gbogbo ìkórìtà tá a ti dá ọ lẹ́bi, àánú dá ọ láre. Ojú ò sì ní tì ọ́. Ọlọ́run gbọ́ àdúrà. Ẹ ṣé torí pé ẹ dára. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, kò sí àǹfààní kankan nínú ayé láìsí Jésù níbẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run á tú ọ sílẹ̀ nínú ọ̀rọ̀ tí ayé fi gbé ọ dè, nínú ahọ́n tó ń dá ọ lẹ́bi. Ọ̀rọ̀ Ọlọ́run tú ọ sílẹ̀ nínú ahọ́n tó dìde sí ọ ní ìdájọ́. Ṣùgbọ́n fi ayé rẹ fún Jésù Olúwa, kó o má padà sínú ẹ̀ṣẹ̀ mọ́. Kí n tó burú ju eléyìí lọ, mọ́ bàá tún wá padà ṣẹlẹ̀ sí ọ. Bíbélì mọ̀ ló sọ bẹ́ẹ̀. Fi ayé rẹ fún ṣàwárí rẹ̀. Ṣàwárí rẹ̀, gbà á sínú ayé rẹ lódidi kó máa bá ọ gbé. Kò ní pẹ́ dé mọ́ o láti wá kó àwọn àyànfẹ́. Kò ní pẹ́ dé mọ́. Gbìyànjú kí wọ́n náà wà lára wọn.
gbìyànjú kí wọn náà wà lára wọn. Lórúkọ Jésù Kristi a ó sì ráàánú gbà, yóò sì dára fún ọ. Fún ògo ni forúkọ Ọlọ́run. Ọlọ́run ẹ ṣé nítorí pé ẹ ràn wá lọ́wọ́. A gbé ọ̀gá, gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín. Wòlíì yín náà ni Daniel Atúnmiṣe. God bless you.